Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Ẹ jẹ́ kí a gba àdúrà. Bàbá wa tí Ọlọ́run wa, dúpẹ́ fún àánú àti ojú rere tí a rí gbà o. A dúpẹ́ tẹ́ mú wa wà láyé, mú wa wà láàyè tí ó dára o. A dúpẹ́ fún ààbò yín lórí wa, lórí ilé wa, lórí ẹbí wa àti àwọn tó súnmọ́ wa o. A dúpẹ́ nítorí ọ̀pọ̀ òjò rọ̀ ilẹ̀ fi mu ṣùgbọ́n ẹ fi àánú dá wa sí o. A fi ògo fún orúkọ yín, ẹ ṣé o. Èní àbámẹ́ta, a dúpẹ́ tẹ́ ẹ jẹ́ ká rí o. A sì gbàdúrà pé gbogbo àbá rere yín tí ẹ ní fún ayé wa àti eléyìí tí àwa gangan ní fún ara wa, ẹ̀yin Olúwa yóò jẹ́ kó wá sí ìmúṣẹ. Àti ọ̀rọ̀ tí a ó gbọ́ léèní yóò ṣe ọkàn àti ara wa ní rere. Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́ àbámẹ́ta, ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù karùn-ún. Èní ọjọ́ àbámẹ́ta, ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù karùn-ún. Àkòrí tí a ó gbéyẹ̀wò léèní sọ pé àwọn ọmọ gẹ́gẹ́ bí ohun èlò ìjà látòkè wá. Àwọn ọmọ gẹ́gẹ́ bí ohun èlò ìjà látòkè wá. A ó mú àkọ́sórí wa nínú ìwé Àìsáyà orí ìkẹjọ, ẹsẹ̀ ìkejìdínlógún. Ìwé Àìsáyà orí ìkẹjọ, ẹsẹ̀ ìkejìdínlógún tí ó kà báyìí pé, kíyèsi èmi àti àwọn ọmọ tí Ọlọ́run fi fún mi. A wà fún iṣẹ́ àmì àti fún ìyanu ní Ísírẹ́lì láti ọ̀dọ̀ Olúwa àwọn ọmọ ogun wa tí ń gbé òkè Síónì. Nígbà tí a ó mú Bíbélì kíkà wa nínú ìwé orin Dáfídì orí kẹtàdínníàádóje. Ìwé orin Dáfídì orí kẹtàdínníàádóje, ẹsẹ̀ ìkẹta dé ìkarùn-ún tí ó kà báyìí pé, kíyèsi àwọn ọmọ ni ìní Olúwa, ọmọ inú sì ni èrè rẹ̀. Bí ọfà ti rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ ni àwọn ọmọ ìgbà èwe rẹ̀. Ìbùkún ni fún ọkùnrin náà tí apó rẹ̀ kún fún wọn. Ojú kì yóò tì wọ́n, ṣùgbọ́n àwọn yóò ṣẹ́gun àwọn ọ̀tá ní ẹnu ọ̀nà. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa lénìí. Ohun èlò ìjà látòkè wá jẹ́ nǹkan lásán tí àwọn ọ̀tá lè fojú rénà tàbí tilẹ̀ pẹ̀gàn rẹ̀. Ẹ̀wẹ̀, sí ìpalára wọn ni o. Àpẹẹrẹ àwọn ohun èlò ìjà bẹ́ẹ̀ nínú Bíbélì ni ọ̀pá Mósè nínú ìwé Ẹ́kísódù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹtàlá títí dé ẹsẹ̀ ìkẹrìndínlógún. Ìhó hallelúyà tí ó wó odi Jẹ́ríkò nínú ìwé Jóṣúà orí ìkẹfà ẹsẹ̀ ogún. Àdúrà àti ìyìn tí ó mú kí àwọn Pọ́ọ̀lù, Sílà àti àwọn ará túbú yọkùn kúrò bọ́ sílẹ̀ nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́stélì orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n títí dé ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn àpẹẹrẹ yìí fi hàn bí àwọn ohun èlò ìjà látòkè wá ṣe máa ń jọ ohun tí kò ṣe pàtàkì sí ọ̀tá tí a sì lò láti gba ìṣẹ́gun ńlá fún àwọn ènìyàn. A tún ní àpẹẹrẹ tó dájú ohun tí yóò ṣẹlẹ̀ nígbà tí a bá fi àwọn ọmọ ṣe àmì ohun èlò ìjà látòkè wá. Ìwé orin Dáfídì orí ìkẹtàdínníàádóje, ẹsẹ̀ ìkẹta dé ìkarùn-ún tó wí pé, kíyèsi àwọn ọmọ ni ìní Olúwa, ọmọ inú sì ni èrè rẹ̀. Bí ọfà ti rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ ni àwọn ọmọ ìgbà èwe rí. Ìbùkún ni fún ọkùnrin náà tí apó rẹ̀ kún fún wọn. Ojú kì yóò tì wọ́n, ṣùgbọ́n wọn yóò ṣẹ́gun àwọn ọ̀tá ní ẹnu ọ̀nà. Àyọkà òkè yìí fi ìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ àwọn ọmọ yìí wọ́n ní òbí nípa ti ara, ṣùgbọ́n àtòkè wá ni wọ́n ti wá. A fi àwọn ọmọ wé ọfà èyí tí ó nílò òye, ọgbọ́n àti ẹ̀kọ́ kí a tó lè lò ó dáradára. Nítorí náà pẹ̀lú, àwọn ọmọ nílò ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀kọ́ ìwé gidi, ìbáwí àti ìdàgbàsókè nínú Ọlọ́run láti dé àwọn ipò aṣíwájú tí Olúwa ní ìpamọ́ fún wọn ní ayé. Bíbélì yìí tún sọ fún wa síwájú sí pé wọn yóò ṣẹ́gun àwọn ọ̀tá wọn ní ẹnu ọ̀nà.
Ní àwọn ọjọ́ Bíbélì, ẹnu ọ̀nà jẹ́ ibi gbàgede, ibi ìpéjọpọ̀ níbi tí àwọn àgbààgbà tí wọ́n ti ń jókòó láti yanjú ìjà, ṣe ìdájọ́ àti ṣe àwọn ìpinnu tó ṣe pàtàkì. Bóásì yanjú ọ̀rọ̀ ìgbéyàwó pẹ̀lú Rúùtù ní ẹnu ọ̀nà ibodè nínú ìwé Rúùtù orí ìkẹrin ẹsẹ̀ ìkíní dé ìkẹfà. Òbí àwọn ọmọ tí ó ní ìwà bí Ọlọ́run kò ní ohun kan láti tijú rẹ̀ o. Wọ́n lè rìn káàkiri ní àwùjọ ńlá yòówù pẹ̀lú ìgboyà. Àwọn ọmọ tí ó ní ìwà bí Ọlọ́run jẹ́ ohun èlò ìjà lóòótọ́ ní ọwọ́ Ọlọ́run. Kókó àdúrà: Baba, jẹ́ kí àwọn ọmọ mi, èyí tí mo ti bí àti èyí tí n ó tún bí, kí wọ́n jẹ́ ohun ìjà látòkè wá ní orúkọ Jésù. Baba, jọ̀wọ́ jẹ́ kí àwọn ọmọ mi tí mo bí àti èyí tí n ó tún bí, kí wọ́n jẹ́ ohun èlò ìjà látòkè wá ní orúkọ Jésù. Ọlọ́run á ṣe àwọn ọmọ wa ní ohun ìjà látòkè wá ní orúkọ Jésù. Kì í dùn kó pọ̀, ṣókí lọbẹ̀ oge. Olúwàbùkọ́lá aya kó ni èmi jẹ́ o. Nígbà tí a máa pàdé ní ọ̀la, ó dàbọ̀.